Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ nípa ìgbésẹ̀ tí kábíyèsí ikú bàbá yèyé aláàfin tìlú Ọ̀yọ́ ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé àkọ́kọ́ lórí ìgbésẹ̀ tí kábíyèsí ṣẹ̀ṣẹ̀ gbé pẹ̀lú bí kábíyèsí bó ṣe fi olórí gbogbo ọba ilẹ̀ Ìgbò ní ilẹ̀ Yorùbá bó ṣe fi jẹ́ tó sì jẹ́ pé báwọn kan ṣe ń jẹ́ kó di mọ̀ pé ìgbésẹ̀ tí ikú bàbá yèyé gbé ìgbésẹ̀ tó dára ni àti ìgbésẹ̀ tí yóò jẹ́ kí ẹnu àwọn Yorùbá kó ká àwọn Ìgbò tó wà ní ilẹ̀ Yorùbá. Ìní àwọn ọmọ Yorùbá kan sọ pé ìgbésẹ̀ náà ó máa padà lẹ́yìn ní ẹ̀yìnwá ọ̀la. Ẹ rántí wípé orí ẹ̀rọ ayélujára ìní àwòrán náà ló ti lọ síta bó tilẹ̀ jẹ́ pé bòńkẹ́lẹ́ ìní wọ́n ṣe ṣùgbọ́n tó jẹ́ pé ó ti padà lórí ẹ̀rọ ayélujára nígbà tí kábíyèsí tó fi ọmọ Ìgbò kan tó jẹ́ ọba ní ìlú Èkó lórí àwọn Ìgbò tó fi ṣe olórí gbogbo ọba tó wà ní ilẹ̀ Káàárọ̀ Oòjíire pátápátá. Ǹjẹ́ ta lẹni náà? Ó mà ní Igwe Tochukwu Anosike tí ó jẹ́ ọba èèyàn tó jẹ́ ọba àwọn Ìgbò níjọba ìbílẹ̀ Ọ̀jọ́ ní ìpínlẹ̀ Èkó. Òní kábíyèsí ìní ó fi jẹ́ olórí gbogbo ọba ilẹ̀ Ìgbò ní ilẹ̀ Yorùbá. Tẹlifíṣàn Yorùbá tó gbọ́ wípé ìdí tí kábíyèsí tó fẹ́ fi oyè ńlá yìí dá Tochukwu Anosike lọ́lá ó ní láti jẹ́ kí ẹnu lè ká àwọn Ìgbò káàkiri ilẹ̀ Yorùbá tó jẹ́ pé wọn yóò ní ẹni tí wọn yóò máa rí bí adarí tí ọ̀kan nínú wọn bá fẹ́ hùwàkiwà láti lọ pè olórí wọn láti bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n ní ìgbà tí ó ń sọ̀rọ̀ lẹ́yìn tí kábíyèsí tó fi jẹ́ olórí gbogbo ọba ilẹ̀ Ìgbò ní ilẹ̀ Yorùbá olórí gbogbo àwọn Ìgbò ní ilẹ̀ Yorùbá Eze Tochukwu Anosike ó jẹ́ kó di mọ̀ pé òun dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́. Ó ní oyè tí kábíyèsí fún un náà ìyún oyè Ezendigbo Gburugburu of Yorùbá Land ó ní ó jẹ́ nǹkan ńlá tó sì ṣèlérí pé òun ò ní já kábíyèsí kulẹ̀. Eze Tochukwu Anosike ó wá gba gbogbo ọmọ Ìgbò nímọ̀ràn pé kí wọ́n fi ọwọ́ síbi tó ń gbé ní ilẹ̀ Yorùbá ká sì má ṣe da àwọn ọmọ Yorùbá tó gbà wọ́n lálejò ká má ṣe da wọn láàmú. Bákan náà ló ní ìwà tí àwọn bá hù ìní yóò sọ bóyá ìjọba ìpínlẹ̀ Èkó yóò fòǹtẹ̀ lu oyè tí òun ṣẹ̀ṣẹ̀ gbà yìí. Látìgbà tí ọ̀rọ̀ yìí tó ti lù sórí ẹ̀rọ ayélujára ní awuyewuye ńlá ló máa ti jáde tí àwọn èèyàn tí wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ẹ̀ bí a ṣe rí àwọn kan tí wọ́n kan sára sí kábíyèsí wípé ìgbésẹ̀ náà ìgbésẹ̀ tó dáa ni láti kó àwọn Ìgbò jọ sójú kan láti máa rí ẹni tí wọ́n bá sọ̀rọ̀ tó bá ti fẹ́ máa hùwàkiwà. Ìní àwọn míín sọ pé ìgbésẹ̀ náà ò dáa rárá wọ́n ní bí ẹni tó fẹ́ máa fún àwọn Ìgbò ní agbára ni àti pé ó ṣeé ṣe kí ọ̀rọ̀ yìí kó padà ní ẹ̀yìn ní ọjọ́ iwájú fún ìran Yorùbá.